Olúfúnmiláyọ̀ Àdùnní Muibat ọmọdé níyà làbí nílùú Òwu ọmọ ajílà bí Òwu ọmọ gbẹlẹfẹ símú mi ọmọ Fàlílà tàdùkẹ́ níjà ọ̀fà nígbàgbùrà ọmọ ọlọ́fà mọ́jọ ìyẹ̀wò òkè ọ̀lẹ́mọ̀ mi ọmọ abisu jókòó ayálájì làmì ìdájà ó kú sí mọ́ ọmọ pọ́tí ọ̀jẹ́ ọmọ pọ́tán fún orí yòókòye ọmọ rẹ lọ́rọ́ mi débi Ismail Bọ́lájí owó sẹ́niyàn dá ó ní mbóhùn kí yóò abiyamọ náà bò jẹ́ gbòrògbòrò alábàárò ọmọ olùtọ́jú mi ọlọ́kọ̀ tó wà mí wáyé kórì jẹ́ òpẹ́ láyé. Òwu là á kọ́dà o. Ilé Olúfúnmiláyọ̀ nìyẹn o. Òwu là á kọ́dà o. Bí ẹ dòwú ẹ bèrè wo ẹ bèrè wo. Òwu là á kọ́dà o. Òwu là á kọ́dà o. Bí ẹ dòwú ẹ bèrè wo. Ìyẹ̀rù ọ̀kín o. Nílé Muibat. Ìyẹ̀rù ọ̀kín o. Mo bá dùn ní rèlé ìyẹ̀rù ọ̀kín o. Kílẹ̀ wí náà. Ìyẹ̀rù ọ̀kín o. Ìyẹ̀rù ọ̀kín o. Mo bá mú ìbárèlé ìyẹ̀rù ọ̀kín o. Olúfúnmiláyọ̀ Muibat Àdùnní o. A ní màmá kan. Màmá ara tó mọ iyì ọmọ. Kò fi wá ṣeré. Màmá ara tó mọ iyì ọmọ. A ní màmá kan. Màmá ara tó mọ iyì ọmọ. Àdùnní ní sọdún. Màmá ara tó mọ iyì ọmọ. Abiyamọ dáadáa. Fúnmiláyọ̀ lé lọ́dún o. Màmá ara tó mọ iyì ọmọ. Ọmọdé níyì ní sọdún o. Màmá ara tó mọ iyì ọmọ. Ọmọ Àdùkẹ́ ti yèdún. Màmá ara tó mọ iyì ọmọ. Muibat kú ọdún. Màmá ara tó mọ iyì ọmọ. Kò fi wá ṣeré. Màmá ara tó mọ iyì ọmọ. Ìbálòdé tòní o. Àdùkẹ́ mo tún ti gbára mi dé ọmọ alára gba ìdá. Ọmọ yàmọ̀ sọ ti fẹ́nu pẹ̀sà bí ẹni láyìn. Kò tún ti dé bí mo ti ń dé. Ẹ kú onílé o. Muibat ni mo ń béèrè. Olúfúnmiláyọ̀ Àdùnní. Aya Alájì Lámì ìdájà ó kú sí mọ́. Ikú pàgbé òrẹ́ rọ́dá. Ikú pàlù kòkòrò sunkún. Ikú ọ̀hún ló mọ́kọ̀ rẹ kúrò nílé ayé. Kọ́lọ́wọ́n ọba lọ́jọ́ ní bá wà délẹ̀ fábíàmọ́ nínú rẹ̀. Ọmọdé níyà làbí o. Ọmọ Fàlílà tó Àdùkẹ́. Mo pẹ́ bẹ́ẹ̀ délé ẹ̀ kílé. Bẹ́ẹ̀ dáná ẹ̀ béèrè ọ̀nà. Òdì gbére o. Ó dá láríra. Ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Mo pọ́ mẹ́yìn lọ́lẹ́ lọ́dún kan lónìí ló jẹ́ máròyé wá gbàgede. Muibat Olúfúnmiláyọ̀ Àdùnní. Ọmọ lónìí wọ́n mọ̀ pé ọbí ológun ẹrú. Ọmọ lónìí wọ́n mọ̀ sá ọbí ológun ìwọ ọ̀fà. Bọ́lájí Ismail owó ṣe é nìyàn dá ọmọ rẹ̀ dáadáa. Owó ọkọ Lábísí ó ní mọ̀ kíyè òun. Abiyamọ ń làbọ̀ jẹ́ gbẹ̀dẹ̀ abiyamọ jẹ́ lọ́jọ́ ògúnlé. Alábàárò ọmọ ni. Abiyamọ tí ò ṣe fọwọ́rọ́ dànù láwùjọ. Ọládùkẹ́ bá mi kìyà mi. Ọjọ́ rírí jẹ ó ní Muibat sakin. Ọjọ́ tí ó sì hùn kankan. Ó lọ Olúfúnmiláyọ̀ ló ṣe tọ́jú àwọn. Ó tọ́jú àwọn. Ó ní ọjọ́ ìyá mi ta sọ nítorí kọ́mọ lèèyàn kó lè yege. Ó pọ̀ tí wá sọdún èyí náà kórìjọ́ dàgbà kódò pọ̀ lórí ilé àwọn bàbá àtọ́bí ọlọ́mọ. Muibat o Àdùnní adé ikú oníjẹ́ wa ọtí. Àrùn wa ní filé rẹ̀ ṣe bùgbé lágbára Ọlọ́run ọba. Òró gbájọ ògbó obì àbíkú dànù lórí rẹ̀. Kò wá sí bó bá ti pẹ́ nílé ayé tó. Ó ní dá àgbàyà ojú rẹ̀ òníríbi ire lójú owó rí. Mọ́mọ́ Akeem Adisa mọ́mọ́ Bọ́lájí Ismail owó ṣe é nìyàn dá. Àdùnní onímọ̀ sàré ọmọ lágbára Ọlọ́run ọba. Ìyàwó ọmọ rẹ̀ Ọlábísí ní mọ̀ kí ọ dáadáa. Ó pé kó pẹ́ nílé ayé. Gbogbo àwọn ọmọ rẹ̀ tún ní mọ̀ kí yọ. Látọ̀rí Àlímọ́tù Sàdíà Dámilọ́lá Bọ́sẹ̀dé Tèmilolúwa àti Tolúwa làṣẹ. Àwọn ọmọ rẹ̀ gbogbo wọn ò gbẹ̀yìn wọ́n gbá mọ̀ kí yọ nínú rẹ̀. Mámà ní mọ̀ kí ọ Désiré Alfa Saheed wọ́n pọ̀ kò sí bó bá ti pẹ́ nílé ayé tó. Ọjọ́ mo níjọ́ lẹ́nu kò sí ní kòrò lẹ́nu rẹ̀. Gbogbo àwọn àbúrò rẹ̀ pátápátá ní kí ọ. Òkú ọdún òkú ìyẹ̀dún kórìjọ́ olólè àwọn bàbá rẹ̀ pẹ́pẹ́pẹ́. Kó o má ṣe lò ó nínú ìnira. Àwọn ìyálé rẹ̀ àtàwọn ìyàwó rẹ̀ gan.
lọ́wọ́ òkú. wọ́n pẹ́ ẹ̀gbọ́ níjó orógùn gbàmígbàmí ẹ̀gbọ́ nígbàrí ọwọ́ ìwọ́ dànù. Muibat Olúfúnmiláyọ̀ Àdùnní ó wádìí àwọn bàbá àtọ́bí ọlọ́mọ. ọmọ jílà bí òwú ọmọ adélé fẹ́ sinmi mi. ọmọ lẹ́sìn ló kó bì bí wọ́n ti po kí àwọn bàbá rẹ̀ ni. bàbá ẹ̀yìn lọ́mọ olówó dúdú ọmọ fẹ́gbẹ́sẹ̀ rẹ̀. ọmọ jífọ́ jẹ́ gbogbo dára bí ègbìn. òwú lágbádá nílé bàbá rẹ̀. òwú ẹ̀jà wọn yí rọ́rọ́. Àdùnní o àwọn ìmẹ́nu kúrò nítòwú ọmọ lábẹ́rìnjọ dúdú ọmọ aṣọ rògbìmọ̀. ewé ọdẹ balẹ̀ oroko gógógó. ògbìgbọ́ balẹ̀ ọ̀rọ̀ gbàhàn. àbímọ lòwú alákọ̀ọ́ni àpapọ̀. èwo ni ó dàgbà tẹ́sẹ̀ bí sí ni òwú ọmọ lábẹ́rìnjọ dúdú ọmọ aṣọ rògbìmọ̀. lòwú ló ń lọ. Olúfúnmiláyọ̀ tàkì òró toyì èrò tí lọ sọ́wọ́ ẹ̀ tí ẹgbẹ́ yín dá. òwú lẹ́ ń lọ tẹ́rìn wọ́n bírí dáwọ́ ń dárúkú. èmi ò mọ màrẹ́ èèyàn tó búrẹ́ wà rí nínú òwú. gbogbo wọn ló dà bí ègbìn. torí bẹ́ẹ̀ wúrẹ́ bá búrẹ́ wà nílé òwú. ẹbọ ni bàbá yín fi ṣe. bàbá ságùtàn lọ́bùrẹ́ wà nílé òwú. ẹbọ ni bàbá yín fi ṣe. bàbá wa sọ dídí èèyàn lọ́bùrẹ́ wà nílé òwúrò ni ó pè lọ nílé Òdùgbò àjíbọ̀sìn ọmọ òsì òyàgàn. ọmọ àtẹwọ́ gboyè ọmọ àfìrọ̀ gboyè àtẹwọ́ mẹ́wàá lẹ́ẹ̀mí gboyè nílé òwú ọmọ lábẹ́rìnjọ Òdùgbò ọmọ àṣọ òró gbìmọ̀. ó ṣẹ́jẹ́ ń pabẹ̀ yẹn délé mọ̀mọ́ rẹ̀. ó di ilé fàdí látàdúkẹ́. ìjà òfà ní gbàgùrà níṣẹ́lẹ̀ mọ̀mọ́ rẹ̀ gangan. ọmọ lọ́fà mọ́jọ ni wọ́n lálọ́mí ọmọ bísú jókòó. ìjọ̀hún ni wọ́n jà lọ́fà nílé mọ̀mọ́ rẹ̀ lálọ́mí ni wọ́n ọmọ adíjà sọ̀rọ̀. ìjọ̀hún sojú ebè ó sojú koro ó wá sojú àgbẹ̀lẹ̀ yàrá ó sojú àtìrọ̀bọ́lọ́kọ́ dọ́gba ó sojú lágùn nana kọrùn. ìbá sojú ọlọ́kọ̀ bàbá yìí ń bà làwọn lálọ́mí nìyí ọmọ adíjà sọ̀rọ̀. Àdùnní máa gbọ́ bí mo ti ń po kí mọ̀mọ́ rẹ̀ ó sì rọra làmì mo pẹ́ bó bá làmì ó jábí ògbilẹ̀ lápá mi. ìpẹ́pẹ́ tí mo kunlẹ̀ ni mi ò bẹ̀rẹ̀ lẹ́jọ́ mọ́. ọ̀kẹ́ ọlọ́fà lọ́lọ́fà lálọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ gbẹgbẹlẹ́kú lára yòókù kúdá. ọba lábídùn ìlábídùn alùkóso ọlọ́fà ìgbèje Olúfúnmiláyọ̀ alúbẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ́ ẹ̀fà alùkírí gbígbín ọlọ́fà ẹgbẹ̀dógún. akẹ́bàjẹ́ lọ́bọ̀mọ ọlọ́fà mọ̀jẹ̀ jẹ́jọ́ sí ti jẹ́ kẹrù yín dákájọ́ ọmọ lọ. ó sáwá dìde àwọn ọkọ rẹ̀ gangan. ó dìde Aláàjì Lámìdí Àjàó kú sí mọ̀. ó máa gbọ́ tí ò jẹ́ ó máa gbọ́ tán fún orí yòókò yé. àrèpọ̀n náà máa sùn lọ jẹ́ bínú nílé àwọn ọkọ rẹ̀. Olúfúnmiláyọ̀ mọ̀ gbọ́ bí mo ti ń po kí wọn. lọ́jọ́ ńlẹ̀ máa rí pọ́n rẹ̀ fọ́ba. àrèpagídà sọ́gídà ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn. bẹ́lẹ̀ ẹgbẹ́ lọ́jọ́ ẹrù ọmọdọ́mọ nírú kí oko yé. nílé àwọn ọkọ rẹ̀ gangan. Àlàbí máa gbọ́rùn sọ̀rùn rẹ̀. Olúfúnmiláyọ̀ Muibat Àdùnní ọmọ lónìí wá mọ̀ pé ọ dáadáa. wọ́n pé Ọlọ́run oníjó kánjú kú. ikú oníyà kúrò láàrin àwọn abiyamọ ńlá bọ̀. jágbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ abiyamọ jẹ́ lọ́jọ́ ògúnlé. adára lẹ́wà obìnrin. àdúdú máa dán. arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. ọmọbìnrin tó yàyí láwùjọ. akíkanjú ọmọbìnrin mẹ́rìndínlógún. kò wá sí bó bá ti pẹ́ nílé ayé tó. Ọlọ́run oníjó tẹ́ oníkanjú kú. ó wá nídẹ̀ẹ́ni àgbẹ̀rù kiri lágbára Ọlọ́run wọn bá. àìsàn onídè ọ àrùn oníṣẹ́mí rẹ̀. wàá dàgbà wàá gbó bí olúgbogbo ti ń gbó. wàá tọ́ bí ara àgbà ń ní. mo pẹ́ mọ́ rẹ̀ Bọ́lájí Ismail owó ṣe é níyàn dá. òun lọ́rọ̀ mi dé gbàgede. lónìí wá mọ̀ kí abiyamọ ńlá dáadáa. lónìí wá mọ̀ kí yóò wù. ó ní tí ò bá sí etí lórí. orí á máa dàbí àpọ̀là agi. tí ò bá sí tàtà papò. owó á máa dàbí ìlàgbà nílé ayé. ó ní tí ò bá wá sórí lọ́rùn mọ́. ara máa dàbí ìtì ọ̀gẹ̀dẹ̀. tí ò bá ṣe tìjà tó sọ lọ́kọ̀ òun wá sílé ayé. Àdùkẹ́ ní kí lòun fẹ́ jámọ́ nílé ayé. ló jẹ́ mọ́ kí ọ dáadáa. ó ní ìyá ni wúrò òun. ìyá lọ lábàárò òun. ó ní ìyá ní kí lẹ́yìn ọgbà mi. àràbà ńlá tí ò jẹ́ mi wo. ó lọ ti wá sọdún èyí náà. kó o pẹ́ bí mo pẹ́ tí ń pẹ́. kójú rẹ mọ́ ṣe rí bì nílé ayé. ó ní kú ló bá bẹ lóde òun yà á fún ọ. Muibat Olúfúnmiláyọ̀ àrùn ní bá ń wà ẹ̀ bọ̀ wálé lágbára dání wáyé kò ní bá ẹ̀ nílé. ó níjó ebi bá ń palẹ̀ Ọlọ́run oníjó sí nílé. ó ní wàá dàgbà wàá dògbò. ó ní finira ló gbà. aládùn kẹjà ń talẹ̀ mi jẹ́. apẹ̀sà bí ẹni láàyè. Olúfúnmiláyọ̀ Muibat Àdùnní àṣẹ yìí sàmọ́dún o. Fúnmiláyọ̀ lé lọ́dún o. Màmá ara tó mọ yìí. ọmọdé níyì ní sọdún o. Màmá ara tó mọ yìí. ọmọ Àdùkẹ́ ti yèdún. Màmá
ọmọ. Múyìbá kú ọdún. Màmá ara tó mọ iyì ọmọ. Kò fi wá ṣeré má